padà ẹgbẹ́ òpá yìí. Ò ṣe o. Àjọ kí ó kọ wọn àbáwá gbé ọkọ wọn mọ àwọn Ògúndí àti Okòyà jẹ́ ní Ìlẹ̀lújì. Ó kọ tèmi ní olóyè gíga Sọ̀bíọ̀ Akínyẹlé Fágbàmíyè Lísà ti Ìlẹ̀lújì àti agbègbè rẹ̀ nílé àti lóko. Àjọba àrífọ̀ fi àjòkó níbẹ̀ ní òní nínú ọlá ńlá wọn. Ara lè ṣàlàyé náà wá ní ṣókí wọn ṣe ní Ìlẹ̀lújì lónìí. Ṣé òní ẹ ṣe ọdún Ògún Òwò òun ẹ ṣe náà ní àná a ṣe Ògún alẹ́ òní a ṣe Ògún Òwò ọ̀la a ṣe àlérò. Ọdún Ògún ó jẹ́ ọ̀kan nínú àwọn ọdún ìbílẹ̀ ìyẹn ṣe ní Ìlẹ̀lújì and ní ilẹ̀ Káàárọ̀ Òjíire ọdún Ògún láti gbé lárugẹ láti bọ̀wọ̀ náwó àwọn bàbá wa ìyẹn ẹ̀dìn ṣẹ́nù ní ìdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àlàáfíà àti oore ọ̀fẹ́ ya ní àti ráyé jẹ́jẹ́ dẹ̀mú èdè òyìnbó a god of iron òun Ògún jẹ́ iron oríṣiríṣi òun jáde ń bẹ̀ pẹ́ẹ̀nì yẹ lò ní ọ́fíìsì ọkọ́ àdá àtàwọn bẹ́ẹ̀ lọ ó jẹ́ àwọn yẹ lò. Àṣẹ báyìí àjọ kí ìmọ̀ràn yẹn lè gbà àwọn ọmọ wa nípa àṣà àti ìṣe Ìlẹ̀lújì pàápàá jùlọ nípa àwọn ọdún yẹn ṣe ní Ìlẹ̀lújì. Ní àwọn ọmọ wa báwa ti ṣe bọ́ lọ́wọ́ àwọn ọba wa òun ẹ̀ ṣe àdìntú fẹ́ mú lé àwọn ọmọ wa ọwọ́ tó bá bọ́ sóde bẹ́ẹ̀ wá rí fi ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ìpẹ́ rẹ̀ dídí wọn ó jáde jẹ́ wò bẹ́ ṣe ṣe omi fi ní ọ̀dà àwọn ọmọ nù àwọn lè ṣe bẹ́ ṣe sínú ni ìlú tí wọ́n á ṣe ń bẹ̀ ní fi ẹ̀sìn ó pé oríṣiríṣi àṣà ìbílẹ̀ yìí ọdún ìbílẹ̀ yìí yóò mú wa yàtọ̀ sí àwọn ọmọ ẹ̀ àwọn abẹ́ ẹ̀díṣẹ́ẹ̀tì mọ́rùn ẹ̀fún táì mọ́rùn àwọ̀ aṣọ òkè àwọ̀ àgbádá àwọ̀ aṣọ ẹ̀tù àwọ̀ àlárì àwọ̀ ní oríṣiríṣi àdéhùn ajáde àti ṣàjọyọ̀ bẹ́ẹ̀ ẹ ti ṣe ní ilẹ̀ Káàárọ̀ Òjíire pàápàá ní Ìlẹ̀lújì bá ti ṣe bọ́m̀bé yẹn.